Psalm 61. Orin Dáfídì, orí 61. Gbọ́ ẹkún mi Ọlọ́run, fiyèsí àdúrà mi. Láti òpin ilẹ̀ ayé wá ni èmi ò kígbe pè ọ́. Nígbà tí ó rẹ ọkàn mi, fà mí lọ sí àpáta tí ó ga jù mí lọ. Nítorí ìwọ ni ó ti ṣe ààbò fún mi, àti ilé ìṣọ́ agbára lọ́wọ́ ọ̀tá nì. Èmi ò jókòó nínú àgọ́ rẹ láéláé. Èmi ò máa gbẹ́kẹ̀lé ààbò ìyẹ́ apá rẹ. Nítorí pé ìwọ Ọlọ́run ni ó ti gbọ́ ẹ̀jẹ́ mi. Ìwọ ti fi ogún àwọn tí ó bẹ̀rù orúkọ rẹ fún mi. Ìwọ ò fa ẹ̀mí ọba gùn, àti ọjọ́ rẹ̀ bí àtìrandíran. Òun ò máa gbé iwájú Ọlọ́run láéláé. Pèsè àánú àti òtítọ́, kí wọn kí ó máa ṣe ìtọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ò máa kọrin ìyìn sí orúkọ rẹ láéláé, kí èmi kí ó lè máa san ẹ̀jẹ́ mi ní ojoojúmọ́. Àmín.